الحمد لله، نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. فإن أصدق الكلام كلام الله تعالى، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، أما بعد. أرجو الله سبحانه وتعالى أشيك أشيك فالنبي محمد صلى الله عليه وسلم كبا نبي محمد صلى الله عليه وسلم كبا مر عليه أتعلم صحابة كبوا أمتي ومن تنجونا تعلم محمد صلى الله عليه وسلم تولك نفوا شوفي تيجو إسا تابع بادي أريد أن يجوك الله إن جاسا ليفوا هنا أنك ونسمنشي alu ala se be ko ni aha ni be ari pe a je ko yo wi pe ki an to sha ala kini e ma so bismillah la ina kini e ma fo awole be lo e me ta le na kini e to ma muse aba yo enu atu a je kini aba fo mi fim da be lo kila to ma se na ina a fo ju ala me lo kila tu se leyin na afo wa meje ja ibe ko na me lo kilo tu kan leyin e afo ori wa lati bo na me lo le kan kilo tu kan leyin e eti ba la se se aha na me lo ha kilo tu kan leyin e ama fesu ana melo le meta eleyi ni bayi ti ma se alwala ti o wa nu afole ti anabi sallallahu alaihi wasallam to mun le shi ta ba de gbagbe a so fun wa wipe a le se alwala ye le meta a le le se le melo again a tun le se le melo le kan nisbai unti a menu ba faslun fil mashi على الخفين والجبيرة أفهم كيني كان أما كيان بانكا سيكي أما كيان بانكا أبي أها أفهم بانكا مش على كوكو أكويني على الخف كينو مكوي كينو مكوي على الخف على كيجا أكويني على الجبيرة كينو مكوي على الجبيرة على الخف إن كان كان تيا ما هو سيسي وهو أشي لا ترى كيني لا ترى هو الجلد اترى كيني اترى اوو اليي او كوم دادا لاون لي لارباوا اما هو سيسي لا رانتا ما هو سيسي لي يبا تيتوا بي كيني بي سوكس سوكس يي وا درون درو كيني الخفو يي يرو تا في ابلاي فوا الخفو نا لا ما ابلاي فو كيني فو سوكس تي ان كليباي o tu wa pele kejo npe ni aljebira se won ta pe aljebira jebira ni pe ti en ba ni wound be yen last dent ibi kan wa kan be e ri pe o ma to awon igi kan sibe se be ko igi to tu sibe e gele be ko sibe ki be en le pa se kini ko le pada straight pada ibe ko iru ti won se ye ye la pe kini aljebira kini mo pe kini mo pe aljebira iye won ma lu gi nigba mi won de ma lu awon kan mi na nigba mi te se gi to fi ma tu esa ibe ko in ta ba lo ta en to ba wa apply fun e tu won lo gi fun ohun na lo wa apply fun se gi ni o e tu won lo igi na fun so kle bayi in ke me la me so ran bare al khufu ati ke tu ni al jabira so kle ibe ni ma wa ye pejo ah se bi ta so last oro al wala ni na kilo wa kan khufu ati jabira nbe
sọ̀rọ̀ mi ẹ̀ clear. Gbà níta sọ lásọ̀rọ̀ kí ni pàṣípàṣẹ àlọ́lá ni kí olúwa kan wípé afẹ́pá kú fù afẹ́pá jẹ̀bi ọ̀rọ̀ níbẹ̀. Ìtò kan ni wípé ẹ̀mọ́ pé ta bá ń sá àlùwàlá àlùwàlá wa náà máa ń lọ débi kí ni o ọ̀rọ̀ kú fù àtọ̀rọ̀ kí ni àti ọ̀rọ̀ jẹ̀bi ọ̀rọ̀. Nísìn mo fẹ́ sá àlùwàlá ibẹ̀ náà ni mo fẹ́ pa kú fù àyè bẹ̀ kọ́. Mo fẹ́ sá àlùwàlá ibẹ̀ náà ni mo fẹ́ pa àlùjẹ̀bi ọ̀rọ̀ ṣé bẹ̀ kọ́ tó bá rí bẹ́ o. Nígbà tá a ń sálàyé àlùwàlá òun ni a bùkátà sí ká ṣàlàyé kí ni o àwọn ìdájọ́ tó ní ṣe pẹ̀lú kí ni pípa sọ́ọ̀sì àbí pípa kúfù àbí pípa ń tá ń pè ní kí ni àlùjẹ̀bi ọ̀rọ̀ ṣọ́ọ̀rẹ́ clear ṣọ́ clear. Now, only Faikan Ali Kufan Tabawa Kufu Mitch, no, no, Mitch, one woman, Abi Tojama Kufu, like a beginning, socks. Masaha Alehima Insha Toba Yosekini Yopa. Mel Yopa, Mitch, Tobawa socks, Mitch. Wapa kini, wapa mejej. She can get here. And I do that in the way. Koto wa socks. Oti shalwa la. Shalwa be clear. Oti shalwa la. Lay na. Lay na la to wash your way. Shalwa socks si esere mejej. Shalwa be clear. Iruto wa ye anwale pada waja. Owa fe she anwa la mi. Awa bẹ̀rẹ̀ àlùwàlá ẹ̀ pẹ̀lú bó ṣe kí ni o yóò ṣe bísímìlá àfọwọ́ àṣẹ gbogbo ẹ̀ tó bá ti wá débi ẹsẹ̀ yẹ kí ni ó ṣe níbi ẹsẹ̀ kò ní yọ sọ́ọ̀tì ẹsẹ̀ yẹ mọ́ a kò ṣe kí ni àfọmi pa ẹsẹ̀ méjèèjì ni sọ́ọ̀tì tó wà níbi ẹsẹ̀ méjèèjì a ṣe kí ni o àfọmi pa ni yóò lọ́gbẹ̀ ni kí ni alimọ́sọ̀rọ̀ alẹ́ ni kí ni alẹ́ tàbá wọn kú fún méjèèjì a fi omi pa àbí ká ṣe kí ni ká fi omi pa socks méjèèjì ká ṣe kí ni ta wọ ṣọ́rẹ́ clear ṣọ́ clear. Ọwọ́ ni tó bá wù wá a pa tó bá dẹ̀ wù wá a ní ṣe kí ni a ní fi omi pa ṣẹ́wọ́n tó fẹ́fà yọ́mẹ̀ òun náà ní wípé tó bá wù ẹ̀ tó bá débi ẹsẹ̀ yẹ wà á pa socks méjèèjì torí pé ó wọ socks yẹ lẹ́yìn àlùwàlà ibẹ̀ kọ́ tó bá lè wù ẹ́ sọ́ọ̀sì ẹ náà wà á tuntun wọ́ ọwá fomi ṣe kí ni ọwá fomi fọ ẹsẹ̀ ṣẹ́gẹ́tì mísì kò sí ìyẹn tó sẹ́nu ní tí ò lọ ṣùgbọ́n islam fẹ́ ìrọ̀rùn fún wa wọ́n tó ní ṣàlọ́lá kó tó wọ sọ́ọ̀sì yẹ lẹ́yìn tó ṣàlọ́lá kó tó wọ sọ́ọ̀sì àlọ́lẹ̀ padà wá já kí ni wá ṣe tó bá débi ẹsẹ̀ pápọ̀ pa lásán ọ̀ọ́ni ló kọ́ bọ́ sọ́ọ̀sì mi ọ̀ọ́ni ló kọ́ bọ́ sọ́ọ̀sì yẹ ṣùgbọ́n tó bá bọ̀ ṣe kí ni o kò sí tó burú mi yẹn náà ṣó clear báyìí ṣó clear. Ìbéèrè wa ni wípé mo fẹ́ ṣe àlùwàlá mo fẹ́ ṣe kí ni mo fẹ́ ṣe àlùwàlá mo tún wá ṣe mo wá débi ẹsẹ̀ gbà tí mo débi ẹsẹ̀ tí mo fọ ẹsẹ̀ mi gbà tí mo wá fọ tán mo wọ sọ́ọ̀sì alákọ̀ọ́kọ́ lẹ́yìn náà mo tún wá fọ ẹsẹ̀ ẹlẹ́gẹ̀ẹ́jì mo wọ sọ́ọ̀sì ẹlẹ́gẹ̀ẹ́jì. Ṣé tálù aláàmì bá padà wá já ṣé mo lè pa sọ́ọ̀sì ẹ̀ ẹ́ ṣé mo lè pa ẹ̀ṣọ́rọ́ ẹ́ ṣé mo lè pa ẹ́ ẹ̀gbọ́n bèrè ẹlẹ́gbọ́n sí mo fẹ́ ṣàlọ́ àlá mo wá débi ẹsẹ̀ mo wá ṣe kí ni mo bá mo fi omi òfin fọ ẹsẹ̀ mi mo wá wọ sọ́ọ̀sì ẹsẹ̀ alákọ̀ọ́kọ́ mo tún wá fi omi mo fi fọ ẹsẹ ẹlẹ́kejì náà mo tún wá wọ sẹ́ẹ̀sì ẹsẹ ẹlẹ́kejì àlọ́lá mi padà wá já ṣé irú ẹsẹ yẹ méjèèjì ẹ tí máa pa bí mi nípa ẹ a máa pa ẹ tẹ́lẹ̀ máa sọ kí mo sọpọ́tì nípa báyìí nípa kílára náà ṣe báyìí ẹ ẹ sọ̀rọ̀ ni ẹ tí máa ní mi sọpọ́tì kílára náà ṣe sí báyìí tẹ́lẹ̀ sọ pé ara ò hà nípa ẹ. Ní tó ṣẹlẹ̀ mẹ́rin wípé ẹni yẹ ó ní àlùwàlá tí ó sí ibi jí bẹ́ẹ̀ ṣùgbọ́n tí wọ́n fẹ́ fún wa níbi wípé tàbá fẹ́ pa socks
mejiji la ma wo pa mejiji la ma fo le kana se get mi se ma fo ilish e ma fo elekeji e na e se awo socks ele e wo socks elekeji ke se ko boya awo pa fo e ka awo socks wa fo ki jara se kini wa awo socks so re clear so clear aha sugba to ba wa ni be na ni pe se ru to mu na si iru alola to se ye so alola ile la fe bo la lafia o la lafia so you are pari a so ba ko se kini o ko ni pa abala be ye so re mi clear so re clear aha e ja ma lo oni yawman wa laylan qin ojo fun ba ko lẹ́yìn tó bá já sí kó jẹ́ ẹni tí ó ṣe àrìnrìn àjò ní nǹkan yẹn fi wúlò fún wọn àìbẹ́ẹ̀kọ́ ọjọ́ mi ló fi wúlò fún ọjọ́ kan yẹn ni pé pípa sọ́ọ̀sì pípa jáwọ́rábù yẹn ṣẹgẹ́tì mi sì ọjọ́ mi ló ọjọ́ kan fẹ́yìn tó bá já sí pé ó jẹ́ ara alẹ́ tí è ṣe àrìnrìn àjò wàtàláàtà tó àyà bìlàyà ìhínà ní musafir ọjọ́ mẹ́ta fúta ni ẹni tó bá jẹ́ kí ni tó bá jẹ́ arìnrìn àjò sọ́rọ̀ yìí kílẹ̀sì wa ṣó kílẹ̀sì wa aha káwárí ẹ̀kọ́ mìíràn dìmú ẹ̀kọ́ wà láfẹ́ rí dìmú ọ̀hún náà ní wípé pípa tàbí pásọ̀tì báwo ló sì máa ń wáyé ó máa ń wáyé pẹ̀lú ọ̀nà mẹ́ta kan pẹ̀lú nǹkan mẹ́ta kan nǹkan alákọ̀ọ́kọ́ ìmọ̀rọ́rú àlìyẹ́dì aléhìmá ká fi ọwọ́ wa ká ṣe kí ni o ká mú lọ ká mú bọ̀ lórí kí ni lórí sọ́ọ̀sì yẹ ìmọ̀rọ́rú àlìyẹ́dì aléhìmá ṣe mú ṣe yìí ṣe kẹ́ ti nísì nọmba wà nìyẹn o nọmba tún bẹ́ẹ̀ kọ́wùnù nìyẹ́dì mọ̀bùlú lẹ́tẹ̀ nìyẹ́ ọwọ́ ta fẹ́ lù yẹ ọwọ́ yẹ a rí pé omi ṣe kí ni omi ti wà nínú ọwọ́ ó di mélòó báyìí ó di méjì ẹlẹ́kẹta hukumu dhalika ala sifati ma'luma wa hiya al-madhkura inda al-fuqaha pípa ta máa pààyè ó ní bá ṣe máa ń pa eléyìí náà sì ni àwọn àfa alágbòye ẹ̀sìn mú ṣàlàyé rẹ̀ fún wa ẹjọ́ ẹni tó já sí pé ìgbà tó ń fẹ́ pa ẹsẹ̀ rẹ̀ tó wọ sọ́ọ̀sì sí ó wá pa àwọn mọ́ka lásán kí ló pa àwọn mọ́ka ẹsẹ̀ yẹn lásán ẹjọ́ ṣé ó pa ẹsẹ̀ ìyẹn ti tó àbí kò tó ṣe ìyẹn ń kílẹ̀ àbí ṣó ń kílẹ̀ sí wa aha ó di mélòó báyìí mẹ́ta ládàrúkọ náà nígbà abala jẹ̀bi yàrá táwọn sọ̀rọ̀ ń pa yẹn náà afẹ́ka gbọ́ kankan yé nípa rẹ̀ náà ẹni wípé ẹlòmíì tó bá last dance bóyá lórí ni ó máa ń sọ ọ̀kan kí ní kan mọ́ lórí àìbẹ́ẹ̀kọ́ tí kò kí ń ṣe ẹ̀mí àbí pákókọ́ ọ̀tọ̀ kí yẹn máa wà lórí ẹ̀ tí wọ́n bẹ̀ ní àánú múùnú bẹ ní orí ẹ̀ ibẹ̀ yẹn náà tó bá ṣe pa á ṣe fi ni à á pa dọ̀dọ̀ kan ni kó jẹ́ kí ni o kó jẹ́ pé wọ́n tó sí àbí wọn tó rin sí àbí wọn tó kíní kan sí lọ́dún kọ́ sọ́rọ̀ ẹ̀kẹ́lẹ̀ nísìnyí aṣọ ìpínlẹ̀ tó bá já àrìnrìn àjò òun máa pa òun máa lọ ọjọ́ mélòó ọjọ́ mẹ́ta lọ́dọ̀ àwọn àdẹ́bílà ìrìn àjò tí wọ́n rìn fáàsì ń dẹ̀yẹ àṣàfárò ni mo bá ìrìn àjò tó ṣe kí ni tó wà pàmí síbù ni o alákọ̀ọ́kọ́ ni ẹlẹ́kẹ̀ẹ́jì mẹ́rin ní kíni o sáfárù tí wọ́n rìn fáàsì ń bẹ̀ yẹ sáfárù tó máa wà ránjọ kọ́sùn ni àwọn àti kíni kọ́sùn ìtàǹpẹ̀ ní kọ́sùn ni pé irun rákà mẹ́rin aṣọ́sẹ̀ rákà mélòó rákà méjì gẹ́gẹ́ bí irun adúhùr gẹ́gẹ́ bí irun aláṣẹ́rù gẹ́gẹ́ bí irun aláṣà lọ́nà àwọn àdẹ́bílà àwọn gbà yìí pé nǹkan bí abí 80 kìlò ní èyí tí yẹn bá fi ṣe kí ni tí a fi ṣe kọ́sù yẹn sọ́rọ̀ mi ń kílẹ̀ báyìí tí ó ń kílẹ̀ ìtọ́tútẹ̀ bishapti àníyẹ́ nípa sàwúmọ́ àìlátọ̀ ààrọ̀
maje mu yi so ko fe pa socks ye abi khufu e ohun na ri pe ko wo lori kini lori imara o wo lori kini lori imara o wo lori kini lori imara wa mara ko to se kini ko to wo socks wa mara ko to wo khufu e before ko to le se so pe o fe pa socks abu fe se kini abu fe pa al khufu so clear aha totally wala yamsahuma illa fi alhadath al-asghar to ba fe pa iyan ma pa ti en ba lo bo si under egbin to je kini o egbin kekere se get me si egbin kini kekere la ko ju se to just put down jada ba si aso ko pa so ti yo lo we sọ́rọ̀ mi ẹ̀kẹ́lẹ̀ alọ́sọ yìí ni alọ́wẹ̀ gbogbo àwọn kan ẹjọ́ ẹjẹ́ afọkànbalẹ̀ lórí ẹ̀ dáadáa o ẹ̀dẹ̀ jẹ́ apapa ara wa lórí ẹ̀ torí pé àwọn mẹ̀sáyìmù yìí ó ṣe pàtàkì kagbo yìí torí pé àmọ́ bóyá lákòójú ẹ̀ nìkan tá lọ ẹ̀ nìkan bóyá àwa fún ara wa àwọ̀ sọ́ọ̀sì ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú sọ́ọ̀sì àti mọ́ báyẹn àbí lákòójú ẹ̀ àtúráfù lọ sí ìlú kan bóyá lọ sí egypt bóyá lọ sí saudi alo se aji la koju we but alo se aji awon ni pin tawon pa se fambe o ma won kini kan tan pe ni kufu a ba pade lo boya awon wa ngo awon to nje be awon won olohun awon eko esi to ni se pelu e a se kini ati mo ni ye o abi la koju we alo ki eni kan en da lo ki yi o la senti ese se kini o o kan o wa n ba to ese re o wa fi je mi ro si eni ye iye o tumo su ko ni kinu ai be ko ẹ̀kọ́ tó wá ní ṣe pẹ̀lú bí ṣe bá ṣàlùwà lá àti mọ́ tẹ́lẹ̀ ọba àmà àti kí ni àwọn aláwọ̀ àkọ́ ìgbà náà bàtà lọ sí alùkọ̀ àgbọ̀ wípé ẹni tó bá ní jẹ̀bí rà lára kí ló ṣe kí ni o yóò pa ibẹ̀ yẹn ni ṣọ́rọ̀ mi clear ṣọ́ clear àwọn àgbọ̀ yẹn wípé pé pátá fẹ́ pa sọ́ọ̀tì wa àbí kú fún wa lápèjúwe lórí kí ni lórí tó bá jẹ́ àdáfòwò àti àṣẹgà ẹgbin kekere ti ise kiri bi lakoju esi moto mo salwala mo wo socks leyin wa gba na mo wa moto ti ba moto ye ma tamba ti ma tamba tan o to lo la se ti ma to lo la se ti ma di bi ese mi ni bo socks mi kiri ma se ma ko pa socks mi ni sọ́rọ̀ ẹ̀kẹ́lẹ̀ ọlẹ́ wípé mo ti kọ́kọ́ sí àlùwàlá kí tó ṣe kiri kí tó wọ socks ìtàfíìsọ sọọsì ní pé òun làwọn dábọ̀ jù ní àwùjọ títí wá sọ́rọ̀ ẹ̀kẹ́lẹ̀ ọwọ́ ni an anas mọ̀rọ̀ fún wa látọ̀rọ̀ anas ilé ìwá jẹ́ ìjẹ́ fún ní ìdájọ́ rọ́fìlì adama sọ ìwọ́n máa ó bí fa lina bí marufu wa malita bi'i wal maqru'u to ba bana dibe on ta ba safiti so la mu sallam la gbe dibe ni al hadith al marufu' aso mo ayi ke idha tawaddu ahadukum tada kan yi ma salu ala wa labisa khuffayhi to wa wa khuffu re mejeji bi ka so yi pe o wa socks re mejeji falyamsa alayhima kopa mejeji wali yusalli fihima o le fi mejeji o le fi ki omo elu mi yoo sleji le ti egba owo sọọsi ki mu ta lo se bẹẹ to lẹri ni ẹni tí o mọ tó lẹri àti tí o lẹri tó wà kíde yẹ ṣẹkẹ ti mi si o ma lẹri kọ́ni ma ka yi o lẹri o le wọ sọọsi kofi ki mu o le wọ fufu kofi ki mu ifu gan o le wọ pata kofi ki mu gan ṣùgbọ́n yóò ní tó wà áńtì o ìwọ náà sì lákòójú agbára kí o rìn ìjì ní mùsùlùmí rìn ìjì ibi tó wá tẹ́lẹ̀ sí ẹni dídán wọ́n wá wà lọ́wọ́ ẹ̀yìn ṣe gẹ́tì mí sì wà á lẹ́ẹ̀kọ́ kí o rìn ìjì ayébẹ̀kọ́ ni wà á lẹ́ẹ̀kọ́ wà á sójú ìdúná mẹ́ẹ̀ ṣe mẹ́ẹ̀kọ́
o le wa wo pata ko fi ki run eid ti ba ti wa ni egbe so lo mi kle ara wa lo be o wa ni wa la yakhla'huma in sha'a to ba wa wu ko ma se kini ko ma fa o mejeji o illa min janabati in to le bi o ni kini o ni janaba sorry clear ni wa se kini o ni wa fi bo ni se kyo wa ni rawu hakim wa sahah ari no wa fa so wa pe fi illa hadithu illa se kini o illa bebe taban ba wa lo ari pe ati soro meta ni bi alamari bayi alamo kon be ojo kan fe to ye gbe pi pata fe pa ye ojo kan fe to je ara le ojo meta fe to se kini to je ayin ajo number 1 you know masala she get this number 2 be o na ni pe pelu majemu ni pe a ti wo mejeji lori kini lori imara number kini ye number 2 number 3 be o na ni wi pe a ni pa mejeji lori egbin nla a pa mejeji lori kini egbin kini egbin kekere number kini ye number 3 number 4 wa ni pe ori fa in kana ala a'dha'i wudu'i jabira ala kasri buya awon aye ta ma shalu ala re se ge je baye awon aye alu ala buya ibe ni eni ti ni accident se ge je mi si to wa fi kini to ma fi si ye to wa fi bi ki ye si bi pop eh eh se ge je mi si so ya boye au dawa au dada jurhi wa yaduru al ghasl masahu bil ma'i fi al hadath al akbar wal asghar hatta yabra awari pe aye yi tabani ke awe he I don't know zero eh get it tabari ga pe ara pe ese lo kan awa to ese ye ese o ti o ti lepo lara awa ni ati bani ki nda o mi sese ye he I don't want all are o kini o si yo pa ibe ẹni ọwọ́ agbóyé wípé aníyàn máa ń pa níbi ẹ̀gbí kékeré kìí sí ẹ̀gbí ńlá gẹ́gẹ́ bí kí ni gẹ́gẹ́ bí jánọ́bà ẹgbẹ́ ẹ̀kọ́ tó bá ti wá jẹ́ síkú rẹ tó lásẹ̀ǹtì yìí kó dára jánọ́bà náà á ti kí ni a tún pa ni ṣe gẹ́gẹ́ tìmí a tún ṣe kí ni o yóò tún pa sọ́rọ̀ ẹ̀ kílẹ̀ ọni atayaburá títí tí àìsàn yẹ títí tí egun yá ṣe kí ni tàfi bí tàfi lọ tàfi sàn ẹwà gbé nínú bẹ ọni tó bá lóun fẹ wẹ ó máa ní lára àyíbẹ̀kù èyí tó wá lè fa ìnira ayé ọ̀nà mélòó ni ọ̀nà méjì alákọ̀ọ́kọ́ máa yẹ sí inú kùmárọ́dọ́ tó bá wò pé à tí máa ní kí n po omi sí kí n fọ kíní yìí tí máa ní kí n fọ tí máa ní kí n fọ yóò jẹ kí àìsàn nìyí yóò tún ṣàlékún àìsàn number 1 yìí number 2 máa yóò ákírú bóra àwọn ohun tó yásí fi tí máa ní kí n po omi yẹ sí àìsàn yẹ egbò yẹ kò ní tètè sàn a ò ní bomi sí o ní sàkóbá rẹ irú bẹ̀rẹ̀ kí ni wàá se wàá pa ṣọ́rọ̀ yìí kílẹ̀ ẹ̀hà tábàmbà wà lọ mìíràn àti sọ́bà yìí mẹ́rin ẹ̀hà ó pẹ̀lẹ̀ kàrún ọ̀wọ́ ni wà sí fàtú masikin kò fẹ́yì má jẹ́ mú pípa kó fún wa méjèèjì bíi sọ́ọ̀kì wa méjèèjì àníyẹ́mùsá àtàrọ̀dọ̀ ìrìnnà èyí tó pọ̀ nínú òkèyẹ òkèyẹ ìsàlẹ̀kọ́ la máa pa òkè la máa pa òkè èyí tó bá pọ̀ lókè láti kí ni òun là á pa kìí ṣe gbogbo rẹ̀
kí ẹ máa jẹ́ ẹ̀kọ́ fún oníkálukú wa náà
ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́kì ní bí tó bọ́ wà ní jókó àfá ẹ̀kọ́ tí èèyàn ń kọ́ ń bẹ náà ní pé èèyàn máa ń ṣáájú àfá déé ayé ẹ̀kọ́ ni èèyàn lè máa ń jẹ́ gbìyànjú wípé àfá ni yóò ṣáájú yàn kú mbẹ́ but I want to see ẹlẹ́lómi ìbá jókòó sí ayé ẹ̀kọ́ àmàjá ìbò ṣe wú ni jọ́ ìbò ṣe wú ni kò bẹ́ẹ̀ kọ́ lọ àwọn àfá náà sì ni tó bá ti bí àkíyèsí àwọn akẹ́kọ̀ọ́ ló ṣe mẹ́lẹ́yìn náà àwọn ló ń ṣàǹfààní fún wọn torí pé èyí tí ẹ máa ń gbé tóbi jù òun náà ní kí ni ayé ẹ̀kọ́ wọ́n mẹ́ni wá ní ṣááyé ọ̀la ayé bẹ́ẹ̀ fọ́ni ayé ẹ̀kọ́ yẹ máa ń gbé tóbi ibùn ayé ẹ̀kọ́ èyí tó yẹ máa kẹ́kọ̀ọ́ ní pé nǹkan méjì ni wà sí alákọ̀ọ́kọ́ wà wọ ẹgbẹ́ ẹ̀kọ́ tí mo ń lọ yìí máa gbọ́ ohun tí wọ́n ń sọ máa concentrate dáadáa ẹlẹ́kejì ni pé màá rí kọ́ ní ẹ̀kọ́ yìí kalẹ̀ màá wá padà lọ tún gbọ́ àwọn nǹkan tó yẹ kí n kọ́ lásìkò ẹ̀kọ́ tí mi kọ́ màá ṣe kí ni màá padà kọ́ kalẹ̀ ilé ìsàǹfààní gidi gan fún ọmọ akẹ́kọ̀ọ́ kìkọ́ ṣe ni pé kò wá dúpọ̀ ẹ̀kọ́ kò wá jókòó bẹ́ẹ̀ni pé ó wá káṣí fọ́ọ̀nù fọ́nà mi ẹ̀ gílẹ̀ àwọn ìjókòó ẹ̀kọ́ àwọn ìjókòó àlùbáríkà tó já sí pé àlùbáríkà máa ń jókòó síbẹ̀ yìí kódà gẹ̀ẹ́ tí wọ́n ṣàlàyé fún ẹ tí ò bá yí ẹ tó bá yíwọ́n mọ́ṣáláṣẹ́ tí wọ́n ṣàlàyé ẹ̀kọ́ fún ọ àlùbáríkà ti gíno ní mo máa jẹ́ títí ẹ ìjọsìn tún wọ́n tún ṣe ìjọsìn fún ni fọ́nà mi gílẹ̀ tó bá rí bẹ́ẹ̀ kí lè jẹ́ ẹ̀kọ́ fún akẹ́kọ̀ọ́ yìí pé ìhùn ní jókòó sáyé ẹ̀kọ́ kò wá jókòó ní jókòó ipò gangan ni àfá ẹ̀mí tí mo ń sọ gangan mi ìfẹ́ yìí tì ọmọ akẹ́kọ̀ọ́ wọn ń fẹ́ yìí tì ayé ní adàbọ̀ ìbúlẹ̀ ẹ̀kọ́ ẹ̀gẹ̀gàn wa ilé ìgbọ́ máa jẹ́ ẹ̀kọ́ akọ̀yà lọ sí ilé yìí ni ó jẹ́ àǹfààní fún àdàbọ̀ jẹ́ kí gbogbo tá a bá jọ máa kẹ́kọ̀ọ́ jáǹpẹ́ kalẹ̀ náà ẹ jẹ́ àbálọ ẹ rí pé a ti ṣàlàyé àwọn ọ̀nà máa ń kan tí a fi rí yàtọ̀ láàrin kí ni láàrin pípa kófù àti pípa kí ni o ẹ jẹ́ bí sọ́dọ̀ mi ẹgbẹ́ kúfù àti kí ni àti kí ni àti àìjẹ̀bí ọ̀ sọ́dọ̀ ẹgbẹ́ àbí ẹjọ́ ṣé ìrújú wà níbi ní ìta ṣàlàyé ṣe ń tàgbọ́ yíwá ń bẹ̀ nípa wípé kúfù ìyẹn máa ń pa jẹ̀bí rọ̀ ìyẹn máa ń pa àìbẹ̀kọ́ ṣé bẹ̀kọ́ ni ṣé bẹ̀kọ́ ni ajásí mi tàbí tó bá wọ sọ́ọ̀sì tó wá sàlù àlá tí ó padà wá bọ́ sọ́ọ̀sì yẹ ó wá padà wá bomi sí òkè ọwọ́ ẹ̀ ó wá fi pa orí sọ́ọ̀sì ẹ̀ èyí tó pọ̀ nínú àwọn orí sọ́ọ̀sì yẹ ṣé ló ẹni yẹ ṣáàtò kó ṣe oṣù tí ó dà kí ni a máa sọ bó ṣe sùn dà sọ́dọ̀ mi kílẹ̀ ẹ rí i pé àlàyé ẹ̀jẹ̀ kílẹ̀ yóò kílẹ̀ bá wọn ẹ̀jẹ̀ àbọ̀ sí ọ̀rọ̀ mi báàbù náwó akẹ́dùnú wò eléyìí fẹ́ ṣàlàyé fún àwọn akẹ́tì máa ń ba àlùwàlá jẹ ìwọ náà sàlùwàlá àlùwàlá ẹ̀ṣọ́ bá jẹ́ àbí ò bá jẹ́ ọmọ ó fẹ́ mọ ẹni tí máa ń ba àlùwàlá jẹ ṣẹ́kẹ́ tí mi sì àwọn akọ́tí kí ni o tí máa ń ba àlùwàlá jẹ ó wá ní wáyíyá ayé náwó akẹ́dùnú wò híyá òun ni kí ni o wọn náà kẹ́tì ń pọ̀ wáyí wọ́n alákọ̀ọ́kọ́ ń bẹ̀ alikariju minase bilẹ́yìn mọ́tàlákọ̀ọ́ alikariju minase bilẹ́yìn mọ́tàlákọ̀ọ́ àwọn nǹkan tí máa ń wá láti ààyè méjèèjì ojú ọ̀nà méjèèjì ń jà mọ́ ibo ni wájú àti kí ni àti ẹ̀yìn ara tí máa ń wá níwájú òun ni kí ni ìtọ̀ ara tí máa ń wá lẹ́yìn òun ni kí ni iso abikito ni aha sọ́dọ̀ mi clear ṣé yàgò yẹn sì ẹ̀nà wa kẹ́dù ẹ̀lúdù ṣé yàgò yẹn ṣé yàgò yẹn aha nọmba wọn nìyọ wọn náà ti so oye lálọ́ àdáàlú ẹ̀rọ ọmọ ìkéré mi nínú ọ̀nà òǹkìrì lọ́wọ́ ó ti so alikiri oye lálọ́ àdáàlú àwọn tí ó ti yẹ ó ti yẹ báyìí wọ́n tún yàgbẹ́ náà àbí wọ́n tún tọ̀ tó tàǹbà ẹni pọ́pọ́ láwùjọ wa náà ọmọ kí omi ìgò lẹ́kọ̀ọ́ ẹ àtọ̀ ọ̀pọ̀ jẹ́kí ni kò ní tàǹgbà á jẹ́ bí ó sáfò ní mi ṣe alẹ́ òwà rí ẹ ṣe alẹ́ òwà rí ẹ ẹjẹ́ a máa fi kọ́ ọmọ adé èké ẹ náà wọ́n bá ti ń tọ̀ ẹ lọ́tàǹgbà lọ́tàǹgbà wọ́n á ti yàgbẹ́ lọ́tàǹgbà ìmọ́tótó yúnẹ́sì ló wà ẹjẹ́ a máa fi kọ́ ọmọ wa ẹ mẹ́ta wọn aisani
àwọn ní tábà sí wọ́n ti mọ implication yẹn ẹ̀hàn wọ́n ti mọ implication yẹn sí number one yẹ yàwó yẹn sí so clever number two wọ́n ni wọ́n dábùlù kẹfì yẹn wọ́n náà ẹ̀jẹ̀ tó bá pọ̀ ó máa ń ba àlùwàlá jẹ́ àbí tó bá jọ gẹ́gẹ́ bí kí ni o ẹbí àbí wọn yún ẹ̀jẹ̀ ṣẹ́gẹ́tì eléyìí ọ̀rọ̀ta ni afáfọ́tọ́tẹ́lá àìmọ́mọ́ sí eléyìí òun ni mọ́dábà wọn ta ni àwọn àìdẹ́bílà nípa ikú wọn gbà yí pé kẹ́jẹ̀ bá ti pọ̀ kí ló máa ṣe abàlùwàlá jẹ́ òṣòro yẹn correct tó ṣe kí ni tó correct àfọwà yìí gangan tí wọ́n kọ tíra yìí wọ́n wá ní tíra mi tí wọ́n kọ tí wọ́n pè ní alimuktasorat alimuktarot alijeliya alimuktarot alijeliya níbẹ̀ ni wọ́n ti ń sọ alikọ́wùlù rọ́jẹ́ sí gbà ọ̀rọ̀ báyìí aṣọ ṣùgbọ́n èyí tó mú kéjù mú ọ̀rọ̀ òun lè léyìí o níbẹ̀ wọ́n jẹ́ kó yé wa wípé ẹ̀jẹ̀ àti ẹbí àtàwọn kẹ́mì tó jọ láyé ń kú dolúdú wà ó ṣe kí ni kò bá lọ aláṣẹ kọ̀lí inú àwọn alákẹ́kẹ́ wà èyí tó kéré ń bẹ̀jẹ̀ ni èyí tó pọ̀nú ẹ̀jẹ̀ ni ó ṣe kí ni kò bá lọ aláṣẹ lè àdínà wọn làbí ẹ̀rì tẹ̀lé inú torí pé ààrẹ ẹ̀jì báyìí ni tó fojú hàn aláàánákàtẹ̀lùwùdú ìbí ha nígbà àwọn kẹwọ̀ yìí o ó máa ń bá àlùwàlá jẹ́ wàlù mùsùlùmù wàlù àákìlù yẹ̀dúrù máa dẹ̀lẹ́ àádọ́dà ọ̀ mùsùlùmí òun làákẹ́ tó jẹ́lógún jù ní kí ni ẹ̀rí kẹsẹ̀ yìí pé kọ́lẹ̀ fòlá kọ́lẹ̀ fòlá lápẹjá sọ tàbọ̀dọ̀ sọ kọ́ kí lè rí wọn ni níṣẹ́ kí ọ̀rọ̀ náà ní pé ẹ̀jẹ̀ ó kéré ni ẹ̀jẹ̀ ó tóbi ní kò ṣe kí ni kò bá àlùwàlá jẹ́ ṣáàdìmú náà ó ní ìdíwé pé ó ní nǹkan mẹ́ta dárú ọba okùn ẹlẹ́kẹ̀ẹ́ jà wọ́n sọ wọ́n lè àkìlẹ̀ àti kí làákà yìí yẹ bí náà mí ní àwùjọ yìí pẹ̀lú kíyàn sùn ẹni tó bá sùn jẹ́rí pé ó ti lọ àbí ó ti lọ ó ní wà á yìí àbí tó yàtọ̀ sí bí kíni ẹ́ ó ní bí wèé bí kíyàn dáwọ̀ bí kíyàn sí kíni bí kíyàn dáwọ̀ ẹni ìró fà àwọn àfáà míì àwọn sọ yìí pé zàwálù làákìlì báyẹ̀ wọ́n táwọn sọ kí ni o zàwálù làákìlì wà tẹ́lẹ̀ tó yàtọ̀ zàwálù làákìlì wà tẹ́lẹ̀ tó yàtọ̀ kí làákà yìí kó ṣe kí ni kó yẹ yíyẹ làákà yìí yẹ àwọn àmà wáyé pẹ̀lú kí lẹ́mọ̀ bí jùlú ní pẹ̀lú kí ẹ̀ ṣe kí ni o kí ẹ̀yà wèrè àwọn òbí sí ìkàrin àbí kí ẹ̀ jẹ́ ọmọdé ẹni kọ́ mọ́dé àmàṣẹ́ tó bá wù ṣe kí ẹ̀ jẹ́ ṣe àbọ̀ yìí sí àbí tẹ́lẹ̀ tó yàtọ̀ gẹ́gẹ́ bí kí ni o gẹ́gẹ́ bí kí yàn sùn àsìkò yẹ láká ó ti wà covert àìbẹ̀kọ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ kí ni o kí yàn dákú ó ti wà covert gẹ́gẹ́ bí kí yàn máa ń ríra àìbẹ̀kọ ó ti wà kí ni o ó ti wà covert ṣọ́ra ẹ̀kẹ́ mẹ́ ṣọ́kẹ́ lára kí ni yẹ na wà á tẹ́lú ẹlòmùdù ẹlẹ́kẹ́ yẹn ló kú tẹ́fẹ́ lọ ẹlẹ́kẹ́ yẹn ni ẹlẹ́kẹ́ yẹn ni wà á kú láàmì alìjẹsùwòrò kí yẹn jẹ ẹran kéènì àlìbùrù lọ́gbẹ́ bẹ́ẹ̀ ẹ́ ẹ̀gbẹ́lẹ́gbẹ́ ìbùrù àǹkóní lọ́dọ̀ àwọn àdẹ́bílà gẹ́gẹ́ bíi tí ó hàn níbi ìtira yìí náà ó dẹ̀ ní pé ó ní àwọn kan nínú ẹran ràǹkómi tó ṣe kí ni tó bá àlùwàlá jẹ́ ó láwọn míì tí ó ṣe kí ni tí ó bá àlùwàlá jẹ́ ẹgẹ́ bí kí ni alikarṣu ẹgẹ́ bí kí ni alikọ́lùbù
ẹjẹ́ bí kí ni ẹlùmùsọ́rọ̀ wọ́n gbẹ̀yí pé àwọn olóòṣe kí ni o kò bá alùwà lájẹ́ ṣùgbọ́n àfá àwọn níbi tí ó rà àwọn ẹlùmùsọ́rọ̀ tún lè ṣe níyà wọ́n padà jẹ́ kó yẹ wáyé pé gbogbo ẹlùmùsọ́ kí ni o bá alùwà lájẹ́ ṣẹ́gẹ́ tí ó ṣe kí ni gbogbo àwọn oríkèríkè ibùlù ó ṣe kí ni o bá alùwà lájẹ́ ṣàtìrí ẹ̀nà dì mú ṣàtìrí dì mú ó dì mú lọ bá wọn ó dì mẹ́rin ẹlẹ́kà ọ̀hún bẹ̀ wà mọ́ sùn mádàtì bí ṣàhàwà wà mọ́ sùn àlùmádàtì bí ṣàhàwà kí yẹn gba obìnrin mú pẹ̀lú kí ni pẹ̀lú láta ìgbádùn kí ló ń bá ṣe máa ń kó bá lọ́wọ́ ó ti kó bá ní tí ó yàwó yìí sí ọ̀rọ̀ níbi ilé wà ní wípé gbígbà tí a gbà mú yẹ in tí wọ́n rí fásí ńbẹ̀ òun níbi ìdúnmù ní àṣẹlẹ̀ tí ó sì kankan lọ́wọ́ wà àkóbá tó fẹ́sẹ̀ yẹ nǹkan méjì ló lè bí àkóbá yẹ alákọ̀ọ́kọ́ ni wípé tàbá gbọ́ obìnrin mú tí ó sì kankan lọ́wọ́ wà ń bá wà ẹlẹ́kẹjọ́ ni pé a tún wá gbámú pẹ̀lú kí ni pẹ̀lú adùn òdìmẹ́lò òdìmẹ́jì sọ́dọ̀ ẹ̀kẹ́lẹ̀ obìnrin tí a wá gbámú yẹ ó jẹ́ ìyàwó wa àbójẹ́ ní tí ó ṣẹlẹ̀ tó wà ṣẹkẹ́tì tó bá ti lè gbé kí wá láta ó ṣàkóbá fún gíní fálúwàá ṣọ́rọ̀ ẹ̀ kílẹ̀ ṣó kílẹ̀ àmì ó dì mí lọ bá wọn ó dì máa ẹlẹ́kẹfà mọ́sùn fárújì kíyàn gba fárújù fárújù yẹ wọ́n máa ń lò lèlù kúbú lè wọ́n tó búrí máa wọ́n máa ń lò fún wájú àti kí ni àti ẹ̀yìn tá ń pè níbi irú private parts tọkùnrin òun níbi tí ìtọ̀ tó ti máa ń jáde tóbìnrin òun níbi tí ìtọ̀ àti ẹ̀jẹ̀ ti máa ń jáde wọn là ń pè ní kíni ẹlfàájú ṣọ́rọ̀ ẹ̀kílẹ̀ kí wọ́n ṣe kíni kíyàn wá kíyàn gbàmú ẹni pé níbi eléyìí wọn ò dárúkọ ṣáwọ síbẹ̀ yìí kókò gbàmú lásán àdánwò ni ṣẹkẹ́ ti mí sí lẹ́yìn tó ṣe kí ni o tó ti ní àlùwàlà ṣọ́rọ̀ ẹ̀kílẹ̀ ó di mẹ́lọ́bà wọn ó di mẹ́fà ẹlẹ́kẹ̀ẹ́jì ń bẹ̀ wàtàkì sílùú méjìs kí yẹn wẹ̀ fún okùn ẹlẹ́màkì ní gàdájú o táwọn ẹ̀yẹ́ máa ń sì gbọ́ yìí ẹ̀yìn wẹ̀ fún okùn sí òun ń da omi fún ilẹ̀ fún wẹ̀ fún okùn síbẹ̀ méjì ẹ̀ wẹ̀ fún okùn ìrọ̀lù ẹni tó ń dá omi ìyẹ̀wò ẹ̀fọ́ kù ẹni tó ń wẹ̀ kẹ́kẹ́ ló ṣe kí ni ọ̀hún ló ń wẹ̀ fọ́ sọ́dọ̀ ẹ̀kílẹ̀ àáṣí àti láàrin kí ni láàrin méjèèjì náà nọmba wọn ni nọmba tún ní ìbáyé wọ́n sọ yí kíta sílù nígbà yìí tí wíwẹ̀ fún òkú lára kí ni lára náà wá kúrò nùdó ní tí máa ṣe kí ni o tí máa ń bá lọ lájẹ ni eléyìí ni mazaba ọta ni àwọn ọ̀hánà ìbílà àfa padà wá ṣàlàyé fún wa yẹ àfa tó kọtí ráyè níbi tí àwọn alùpùtàrọ tó jẹ níyà nípa wípé eléyìí yóò lọ o nípa èyí tó fẹsẹ̀ fún lẹ́jù náà ni wípé ẹni tó wẹ̀ fún òkú náà ó yìí ṣe kí ni ó yìí ní àlùwàdà sọ́dọ̀ mi ẹ̀kílẹ̀ ẹni tó wẹ̀ fún òkú ṣe kí ni ó yìí ní àlùwàdà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n gbà wà nínú àdé lórí ẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀ èyí tó wà fẹsẹ̀ múlẹ̀ ń bẹ̀ náà ní tó ń túmọ̀ sí ni kí ni o náà ní pé wọ́n fẹ́ fún wa ni kìí sọ̀rọ̀ ìyà pé òun ẹ̀fọ́ kú ẹ wọ́n fẹ́ fún jíngí ṣàlùwàlá àyè bẹ̀ fọ́ ni but kìí ṣe kí ni o kìí sọ̀rọ̀ ìyà sọ̀rọ̀ mi kílẹ̀ ó di mélòó báwọn ó di méjì ẹlẹ́kẹjọ ń bẹ̀ wà rí dà ìtúwọ́n pè ní rí dà ní wípé kò jẹ́ mùsùlùmí láti kò jẹ́ kéfèé lónìí
ambe alakolawa amen ko je kini kolawa ko je muslimi lana ko je christian loni rita lo peru e o kini won pe arita opolopo mo kolako ba tu wa nbe akuba e bo you know islam en to ba ku ruku ye se awa janna shawal janna ko to be nino fe islam en to ba ku ruku ye to ba ni bukia shawal me to je muslimi to wa le to si iru eni ye we wa ni omo omo to wa ni omo e na wa ni bukia omo e pada wa ku baba e na to le to si iru eni ye to ba ku ejo se sara muslimi la sisi ta muslimi la sisi rara iru eni to bi mo bi ri to mo ye je muslimi iru omo ye so le so mo ye loko rara to wa ro to ku re si to ri mo fi islam le to ba ri na ni pe ara ti ma fa iru akuba yi na di arita wa hiya tuhbitu al-a'mal kullaha o de ba ba ku se je tuhbitu al-a'mal kullaha kilo man se abbu ku se je fun yo wa ni qawli ta'ala wa fa fu walesi to de pe esin wa amalori kini lori esi awa musulumi amanse se to kini pelu eri mi o wa ni eri ya li qawli ta'ala wa fa fu walesi inti man jade lati oju ona mejeji o ni awja ahadun minkum min al-ghaiti ayi be ko ni eri pati de di abare ri on awla mastum an-nisa eri kini o masul barati ayi be fori tori pe riwaya mi wa riwaya ta hamza ati ti kisai ti ma gbagbe la mastum ye o ta wa pe ni kini o la mastum o ta kini masul man ayi be ko bi gba obi ni mu eri pe ati se do fi era aya se mo wa ye fun wa ni pati kini o al-kharij min as-sabil ati kini masul kini o al-mar'ati tori e kle awani o wa ko eri ti eran kini lahmul jazur lahmu al-ibil wa ana suira nabi sallam wa bil wa nabi kala ba shikati gifun ana tawaddo min luhumi al-ibil shi ta ba je eran ibulu rankumi ayi be ko ni nje ma sal wala akoko me ni ka ti boye pe eran ibulu ji je ni ayi be ko eleki ji me ni pe shi ta ba je shawara nti ka to ala la she kini dawo de arab sai pe na'am rawa muslim hadith wa kido wa sahih muslim arba fa lera fa lera chofa do fa aha wa qala fi al-kufay hadith wa wa ye ni pa biwo kufu mejeji ye walakin min gha'ib wa mawli wa nawmi ara to dey affection kini ghaib ayi be ko ta ma se kini igbe wa fawuli ati kini ito wa na mu min ati kini orun o wa ni wa wa al kini o an-nasa'i wa at-tirmidhi wa sahih ni ba le lis ta wa so yi pe sahih wa at-tirmidhi e ja mu kini kan be o igba mi ma tutu mo se pe lodo re sahih ni lasa ndabe mo to mo ski ni o hasanun sahih adama khilaf da fa ni o gbolohun hasanun sahih wa ni kini o al-imam at-tirmidhi rahimahullah ta'ala ni shukran na di pe aje sala yi fun wa awon eko to ni se pelu kini al-jamira awon eko to ni se pelu kini al-kini o al-khuffan ka wo socks bejeji ka wo khuf bejeji abi kini o bi ru pio pie al salaye da fun wa ala ke jina ni kilo da wa qad al wudu a ka ti man ba lo ala je mubtilatu al wudu a ka ti man ba lo ala je kini al salaye da fun wa e ge bi kini e ge bi to e ge bi kini e ge bi igbe ati kini o ati be lo iba ita da to bi ni Allah ta'ala aw Allah subhanahu wa ta'ala o ba ti yuru ba do o fu ala be ko nafe emi Allah subhanahu wa ta'ala ita so yi ko je ko fu ni kelo wa
وصلى الله وسلم على محمد وعلى اله وصحبه اجمعين. سبحانك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك.